glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere. People of God, good day to you in the name of Jesus Christ. I am calling you to always, I say, always wash Sebi Oba Royal TV on Star Time. I repeat, always watch Sebi Oba Royal TV on Star Time. You are not watching it, you are not watching anything. I am telling you, you want to be great, you want to be blessed, you want your life to change for better. Watch Sebi Oba Royal TV on Star Time. Always. Baba Kusheo Baba Ajaga Babylon wo Ajaga Babylon iti wo Ajaga Babylon wo lule Ajaga Babylon wo pata pata. It's a privilege for you when you watch Baba Sebi Oba on Royal TV on Star Time. God bless you. God be with you. Remain blessed. Remain alive. Remain well. Remain satisfied. In Jesus' name. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa. People of God, good day to you in the name of Jesus Christ. I am calling you to always, I say, always watch Sebi Oba Royal TV on Star Time. I repeat, always watch Sebi Oba Royal TV on Star Time. You are not watching it, you are not watching anything. I am telling you, you want to be great, you want to be blessed, you want your life to change for better, watch Sebi Oba Royal TV on Star Time. Always. Baba Kusheo Baba Ajaga Babylon wo Ajaga Babylon iti wo Ajaga Babylon wo lule Ajaga Babylon wo pata pata. It's a privilege for you when you watch Baba Sebi Oba on Royal TV on Star Time. God bless you. God be with you. Remain blessed. Remain alive. Remain well. Remain satisfied. In Jesus' name. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oni ojo 12 osu kefa odun 2021 ta lo n gbo mi emi so gbolohun abo si ori re
loruko Jesu aboko sokale loruko Jesu amen eti re o ni gbo bi amen oju re o ni ri bi amen ejeje Jesu oya ma so amen oya ma so amen ita Jesu le po dope amen wa dura amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati jo Cedar Creek Golden Church Land of Reality ti olujo wa ni gbaremu idobi airport area ni ilu Ibadan omo olorun o Jesu ele tun si se agbara lato wa pastu SMO Mustafa JP baba sebi oba o fe si se iyanu itu sile igbega ona bayo lo se eleyi o iwo re wa ni riri si agbara lojo Sunday ninu isi ologo lago mejo uro smoke abo wa wo bi olorun se tu awon eyan re le ojo Wednesday ni pati eto abaje mu yen agbara lati sebi oba ago be so uro si meji lani opo awon eyan ti re titi pe fun mi ase ti bale o tindare resemi gbogbo ona opa woli majemu ati awon lori emi lo ba n pelu apostle SMO Mustafa JP baba sebi oba si share show ma je ki si emi ati yanu to se yo fowo na ru dara po ma awon omo olorun ni ijo Seed of Christ Golden Church International lati ore mi je express tabi airport road eso fo no kada pe oja orisun ba le lo ni bi obi eso kale ni sebi oba bus stop ase atagbara to ma mu oja bi oba o ma bale oloruko Jesus emi awon woli agbara ni Israeli mo gbadura ni oruko Jesu gbogbo en to ngbo mi ta ba ri alakan to ti nla tin ja oloya tin ba oleru agbara kan be na je Jesu to nse iyanu oya ko pa re oruko Jesu amen iran ayo lo oruko Jesu o ma se mo lara amen Jesu oluwa wa amen e ka bo si abala ala loruko Jesu ti nasareti e ma ri anu gba amen ah lady evangelist ba mi wodo yin alawo na kokori eh iranse yin ni ohun lala wi pe ohun rin lo be ni eran kan tele ohun ohun de mu eran yi ohun pa sugbe eran na oku titi to fi yi pada si eran ewure o si tun tele ohun be ni ohun taji eh ituma lai ni pe eran to ori to le o yi o sese ko je okunrin o sese ko je obere tori o so ti be pe ah obuko ni tabi abo ewure o tun wa ti pa lai gboran eniyan kan ba orin ajo o de fe sora e bi ore mo lara sugbon bo se nti se yon ko gbo o wa gbadura tori pe ti ru eniyan be ba ba yan rin o le fa irin ajo seyin so ko lo ko jo ko ba le kuro emi alai gboran kan o n tele o o le lu adura to ba te le gan o le lo fun itusile loruko Jesu ogun aye oni bori e amen aroko le ba mi wodo yin kilo wa nbe apostle eh ale ele 3:1 ni 3:1 ma ta ranse yi o so pe ohun ri omo kekere kan to ja rorun loju ala iyen duro fe kini ekeji o lo ri ohun to ti se igbeyawo loju aye sugbo ton atoko re ti jo fi ja peta o tun ri loju ala to tun be lomi ja olomo jo wa iwa ja o tun ri pele keta o ri oka lowo ara re loju ala bo ti rinu ala meteta onilo adura nitori pe ore re to ti se gbeyawo to tun ja ohun fura re ori oka lowo ara re ala yen so fun pe eniyan o ti se gbeyawo nu so eto igbeyawo n bo lo aju e bayi amo ko gbadura sen ti o ba fe ko ma ba je pe en ti won jo ma ja ni tori pe ore tori loju ala ohun o ti boko eja so ko gbadura fun en ti o ba fe ko ma je pe en ti won jo ma ja ni ele lo ma fa omo tori yen ko ma je pe omo teyan o ma dato onilo adura o de lo itone so kele ko pe woli fun itone loruko Jesu ogun aye oni bori wa amen eh lady evangelist ba mo odo se jabele ko anbe be ni daddy iranse kunrin kan lo laala yi oni ori kokoro kan ni oju ala ohun kokoro yi si rakoro wa inu eti ohun gbogbo ilakaka ohun lati wa yo kuro inu eti e ohun lo se titi ti o fi taji sa ko de ri yo be ni sa ti eyan ba ti riru oro kan bo won ma advise won ma so fe ko amu o ni gboran wa se to ba se yo daba mo so ma je ki eti re ko di lenu ojo meta yi loruko Jesu mo gbadura ogun aye o ni bori e amen amo si ni bi iseju kan kilo wi
Ìránṣẹ́ yìí ni òun láàlá wípé òun rí ìránṣẹ́ Ọlọ́run kan. Eléyìí tó ti kú láti bí 20 ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ ni òun rí lójú ìran náà tí ó fún òun ní kòkó tó ti pọ́n mẹ́ta. Òun sì mú ìkan nínú kòkó náà, òun já, bẹ́ẹ̀ ni òun fi sẹ́nu, òun sì lajú sáyé. Ìpele fọ́hùn títí ayé fi parí pé ń fọ́hùn. Ìpè yẹn ti ń fọ́hùn lórí ẹ̀ kó tẹra má dùà. Nípasẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ló máa rí àánú gbà. Nítorí náà, wọ́n ti fi lé ọ lọ́wọ́ tó bá rí kòkó lójú àlá. Kò nítumọ̀ mí owó nìyẹn. Ìbùkún yẹn á tẹ ọ lọ́wọ́. Mo gbàdúrà fún gbẹ tó ń gbọ́ mi. Ọ̀nà ìbùkún ńlá ó máa là fún lórúkọ Jésù. Ámì. Jésù Olúwa wa. Ámì. Àkàlọ́sí sí Lord Christ, Holy Church, láti lọ pàdé olùgbàgbà ara yìí. Ọlọ́run tó ń tọwọ́ bàbá ṣe bí ọba. Apostu SM Omustafa JP. Ti ṣe agbára káàkiri jákèjádò Nàìjíríà. Tẹ́mi tó fìdí ìránṣẹ́. Pásítọ̀ Sọ́yìnkà Akínfẹ́wà. General Evangelist fún ìjọ Seed of Christ Region. Kárí ayé kalẹ̀ sí ti pín ọdún mẹ́ta o. 7 months of divine visitation. Ló máa bẹ̀rẹ̀ àjọ̀dún ọdún kẹta ti Seed of Christ Golden Church lápẹ́tẹ̀. Àkórí ẹ̀ celebration by grace. Láti ọjọ́ Monday, June 7th. Dọjọ́ Sunday 13th. Bẹ̀rẹ̀ láago méjì òwúrọ̀ ní àkọlù kọ́gbà. Ìbẹ̀wò láti ọdún tó máa yọ̀ǹda orí ọ̀fẹ́ fún gbogbo èèyàn. Bí máa ṣẹlẹ̀, wọ́n wu Ọlọ́run bàbá ṣe bí ọba lójú iṣẹ́. Yóò ti máa gbé àwọn èèyàn dìde pẹ̀lú orí ọ̀fẹ́. Nígbà tí Ọlọ́run bá lo Màmá Bọ́lá rẹ̀, Bukola Adéṣẹ́wọlé Jésù, Bọ́sì Adéyíwá, General Evangelist fún Seed of Christ Region, Pastor Sọ́yìnkà Akínfẹ́wà, bàbá àti màmá ṣe bí ọba ni ó máa gba gbogbo èèyàn lálejò. Apostu SMO Mustafa, gbogbo ẹni ṣe bí ọba Pastor Ọládúà Street, Apẹ́tẹ́ Ìbàdàn, gbogbo èèyàn máa bá ìwọ náà yọ̀ lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Israẹli gbogbo èèyàn tẹ́wọ́ márùn adá ayúkì bá fà mo pa láṣẹ ni pẹ̀lú agbára Ọlọ́run ni mo fi sọ̀rọ̀ gbogbo tí ayé gbà lọ́wọ́ rẹ tó ń wá kìrìtọ̀ tí rí lórúkọ Jésù ó yà gbà padà àṣẹ mẹ́ sọ̀rọ̀ ó yà gbà ó yà gbà ó yà gbà wọ́n máa dára fún ọ Jésù Olúwa wa. Àwa tá a wà ní Facebook ẹ bá mi ṣí a programu yìí ẹ sí ẹ jẹ́ kí gbogbo èèyàn ó rí ẹ mọ̀ bí àkànṣe àdúrà lélẹ́yìí mo sọ fún ọ lánàá mo ní orúkọ bàbá ẹ àti orúkọ mọ̀mọ́ rẹ àti fọ́tò rẹ mo pàdé Ọlọ́run láàárọ̀ yìí ìyẹn nìkan kọ́ tọ́nà ọba ṣe é tọ́ọ̀bá ní fọ́tò mọ̀mọ́ àti bàbá jẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ a fẹ́ gbàdúrà sí i ọ̀rọ̀ wà ń bẹ̀ ogun a máa já ènìyàn gbọ́ mi dáadáa tí mọ̀mọ́ rẹ àbí bàbá rẹ bá ṣe ẹnìkan wọ́n á fìyà jẹ́ mọ̀mọ́ wọ́n á fìyà jẹ́ bàbá tọ́ba wá rí i pé ọwọ́ àwọn òka wọn wọ́n á kọjá sára àwọn ọmọ tọ́wọ́ wọn bá tún kọ́ bàbá tó bá tún ká ìyá wọn á tún fẹ́ kó àwọn ọmọ lẹ́rú pẹ̀lú ẹ̀ ènìyàn ń ṣe yìí nítorí náà a gbọ́dọ̀ gbàdúrà bí bẹ́ẹ̀ni gan sọ àwọn òbí tó bá ṣe ọlọ́run àwọn ọmọ a máa jẹ nínú ìyà náà nínú ìwé mímọ́ ìdí nìyí táwọn fi gbàdúrà gbọ́ mi dáadáa gbogbogun ti ń jà ọ́ nípasẹ̀ òbí rẹ lórúkọ Jésù ogun yẹn máa ṣẹ́ wọlé àmíyẹn ò tó ẹ mọ táìpù àmì yín rago labija lakọ àtàbí iná kúràfàtà mo pálásẹ ní orúkọ jésù tẹ nọsárẹtì mo wí pẹlú àṣẹ àti agbára tí ó wà nínú ọrọ mo sọ wípé ogun ayé rẹ ó máa wọlé lórúkọ jésù àwọ ìwé mímọ mo wà nínú ìwé ìtàlódọ́mì ní orí karùnún àwọkà ẹsẹ ìkẹsànán ẹgbọ ẹ ó mọ wípé èèyàn máa ń gbógun láyé bẹ́ẹ̀ sì ni èèyàn máa ń bá ẹ̀bùn láyé àfi kéèyàn ó gbàdúrà kó gbọ́ kúrò ńbẹ ẹ wò ó kí ló sọ. Ìwọ kò gbọ́dọ̀ tẹ orí rẹ ba fún wọn. Ìwọ kò gbọ́dọ̀ tẹ orí rẹ ba fún wọn. Ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n. Ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n. Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run rẹ. Ẹ gbọ́ kí ni kó o mọ tẹrí ba fún kí ni wọ́n sọ wípé kó o mọ ṣe kéde o kó o mọ forí balẹ̀ fún òrìṣà ni bíbélì sọ nípa ẹ̀ máa gbàgbé àwọn baba ńlá wa kí ni tẹrí ba fún kí wọ́n sìn ìkan ń bẹ̀ mo wá gbàdúrà ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ọmọ àṣẹ ìwẹ̀nùmọ́ tí ó bá wá jẹ́ pé ó wá ṣe bẹ́ẹ̀ kí ló máa ṣẹlẹ̀ ẹ kà síwájú. Ọlọ́run owú ni èmi. Bíbélì wípé Ọlọ́run owú Ọlọ́run tí máa ń jowú sórí àlàgbà bó ṣe máa ń jowú ìyàwó rẹ madam bẹ́ẹ̀ ṣe máa ń jowú ọkọ yíyẹn bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run máa ń jowú ní ìgbà tó bá dẹrú ẹ̀ wò.
ti nbe se awon baba wo lara awon omo ibi to wa le sire o ohun a ma be ese ese ti baba da a ma be wo lori awon omo yes ati lara awon iran keta ati lara awon iran kini ekeje keta ati ekerin ati ekerin ninu awon ti o korira mi kelawade to fi ni gbadua se ti baba re o baba o sa grandfather re nko ti grandfather re baba be great grandfather nko kilo un se kilo bo ni gba ni mo gbagbe o sele si ran Abraham baba re lo bo sa to fa wahala si aye won be ni iran kini je ya e iran keji je ya e iran keta je ya e titi de ran kere ki won to gbadua ki won to bo so adura le yan ma gba o to bo mo foto mo ma de aba e pari won bi te wa oluwa ogun ti ja mi nipa se baba ati mama mi eje jesu ba mi we danu o ya duro oruko jesu oruko jesu oruko jesu ani ma o kabucha mo padi ase ogun tin ja o nipase baba ogun tin ja o nipase iya lo nko jesu ogun ye ko wole amen mo gbagbe gbogbo e lati yori ti baba nlakaka nlakaka ti o sase yori gbogbo e nlakaka mama ti o lati yori yen ogun kan lo dadu o baba mo sese mama mo sese amo ogun ni o je o lati yori ogun yan tun wa ni pe fe ma sele lo wa ni fitara gbadua te ba le gbadua eyan gbara bo pawori ada yakaru imashadia bi wo ba gbagbo ni bi to wa ni mo pa ni ase ni oruko jesu owo ja ogun tin fe lele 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 wo mu aye re o ja ko dawo du oruko jesu amen mo ni ko dawo du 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 amen be eyan ba le gbadua eyan bo o je mo yi pe Jacob ni ye re si to mo pe kankan sele laye o igba ti ye re si igba ni ohun Jacob waye o gbadua o de bo adua lo ngba agbara oke igba so ori oru ele moju ola e o gbadua kan foto mejeji se pari o ya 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 o ise pari a je gbadua ni adua de ma gba loruko jesu amen bo ba ni baro ifolu kan geni kan to ma lo lale nipa to ba fe gbadua to ba ni bibeli ko ya wa to ni bibeli to le ni bibeli re lo leni o to ri pe le osu da ori amo da juri ma oga fanu kapa mo padi ase nipa anu olorun olaye loruko jesu atu osile amen oh my god nipa anu olorun mari mo ni atu osile amen e ba mi wo Exodus yen chapter 34 verse 7 Exodus chapter 34 verse 7 e ba mi ka kilo wi eni ti o pa anu mo fun egbegberun eni olorun yen ni agbara pupo o pa anu mo fun egbegberun yes ti o nde ni ese dede ati irekoja to lagbara lati dari gbogbo ese ati irekoja re o lagbara lati dari yes ati ese jini pai garo ba no selia to ba je pe awon obi re lo kose to ba je baba re abi iya re to ba je pe iwo gan lo kose ni oruko jesu adari ji o amen adari ji o amen adari ji o amen lowo esoke pariwo oluwa saanu fun mi fanu re dari ji mi o ya dua oruko jesu oruko jesu oruko jesu sanu fun wa gege bi se o fe re gege bi lo pa nu re nu re ko je wa nu kuro we wa ni awe mo kuro nu ase dede wa ki o so wa nu kuro nu ese wa tori pa je o ko je wa ni igba gbogbo ni ese be riwaju wa iwo igbo kan so ni ase si ta te buru won yi ni waju re ka da la re igba te wa soro ka ko le mo igba ko
ba se dajo ki e si ninu ese de dawe bi wa ati ninu ese ni ya wa si lu yin wa hey mo gbadura awa gba azima pe ne pa se wo bi la kose ti wa hala be de mo gbe o soke gbogbo eni ba gbagbo loruko jesu nitori anu re Olua dariji amen ogun salaye amen gbadura amen yesu olua wa amen ifun o ni oruko angeli to lo ifun o ni oruko na ide fun o ni samu taoka ni asale emura mo nbo ejina ba gbe iwole kilo jasi ewi ewi oruko mi ni mrs oyin damola to farati mo wa lati amuloko ibadan Eshe aye ope yo mo dupe aye ope yo Olorun Mustafa eshe aye ope yo e ma se o aye ope mi ma yo mo yan Olorun logo lopolopo lori omo mi mo dupe lowo Olorun bi pe April 3 mo se ya wo fun omo mi olorun de o de wa ni ipo loyun ni tan gba ta se yawo yi bo ni gbogbo ojo ni mo ma n so folorun mustafa pe oju ogbodo ti mi mo de dupe lowo olorun lori igbe yawo re ota gbogun osu ale sugbo olorun pa gbogbo ogo igba to di wi pe oyun yan o ku bi osu kan to ma bi mo o sa n salaye gbogbo sign to n ri fun mi a lo ba baba baba ni o ti bi were kin lo mo ko ri ope sugbon mo dupe lowo olorun pe ojo to ma bi omo yi o ma nwa program mo sa pe ni time gba ojo wednesday ni mo pe la go mesan mo ni ko ma bon program number o ring ko gbe ki lo nsele ko pe siga yen loko e wa pe mi wi pe o ti wa ni labor room ki mo gbadura oko mi o de gba o yari mo mi lowo ni pe mi gbodo wa church lojo yen mo wa mu calendar baba se bi oba mo mu photo omo yen mo sa bere si ni gbadura igba yen ni baba lo se kuzedi ni Abuja mo wa pe kan na awon omo egbe 50 days mo ni hello mommy beji omo mi wa ni labor room bye bye yo mo sa ba mi gbe phone fun mommy se bi oba mommy pray fun mommy ni omo la won wo yi omo la won wo yi pe kin sa ma dupe won fun mi ni time pe ko to di ago 5 wi pe wa pe mi pe omo mi bimo mo de pe number yen igba to di pe 5 oku iseju meji mo ba pe number oko e ba ni mommy eyin ni mo fe pe ati dupe yawo mi ti bimo mo yan olorun logo lapolopo oba ti o je nso omo nu oba ti o je lojo ekun ti o je nle ki ose to je ki orin ope oyin eyin yo gbo enu mi olorun ipe baba se bi oba ti o doju ti mi ki lo ja si komi ni Sijuade Akinbola lati di ope odu oba ni ore ti Olorun se fun mi ni ojo Thursday tawasi ba badara tawasi program sele gadara omo mi ra moto ora moto kan fun bo sa ro pe awon ta ra moto yen lowo won ati sanwo tan won wa ngbogun bo sa se wa gbe moto re niyan namba la won gbe fun so ni omo ba fe si pa mommy mi e wo ran ni mo ni ami wo ran mo ni olorun sise lo olorun se bi oba kon ko le dawo duro lori oro mi tori ni mo npe lo sa toru mi si ni ile onisegun mi ile babalawo ti mo nlo baba mi ni mo npe o si to o to pe fun mi o nduo ti mi o nje fun mi baba mi se bi oba mo ni ko si wala mo ni won o gbe le mba fi wa ba daddy ni jo Thursday mba ni daddy mo ni won ti gba moto omo mi mo ni won ti fe gbe fun elomi daddy ni se mo ni gbagbo mo ni mo ni gbagbo daddy ni te ba ti ni gbagbo e lo sibe te ba ti lo sibe lola won gbe moto omo yin fun bi mo se debe bayi awe ni mo gba debe bi mo se debe bayi ni gbogbo awon oga yen na ba yo omo mi so won sa gbe moto yen won gbe fun mi won ni mama eyin la won gbe moto fun o eyin la won gbe fun o olorun o se o iwo le ri ko mami
sáré wá gba ìgbàlà rẹ owó kó tó pẹ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ibikíbi tó wù kó wà lórúkọ Jésù, ó máa rà àánú gbà. Ilẹ̀kùn àánú máa sí fún ọ. Ibi tí o ti kanlẹ̀kùn àánú fún látọjọ́ tó ti pẹ́ tí o ti sì sílẹ̀ fún ọ, lórúkọ Jésù àánú sí fún ọ. Nítorí bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristo alágbára wa, àánú rẹ mo ń fẹ́. Àánú rẹ mo ń fẹ́ bàbá. Ilẹ̀kùn àánú máa ṣe tì mọ́ mi. Àánú rẹ mo ń fẹ́ bàbá. Ìwọ ńkọ́ àánú rẹ mo ń fẹ́. Àánú rẹ mo ń fẹ́ bàbá. Ilẹ̀kùn àánú máa ṣe tì mọ́ mi. Àánú rẹ mo ń fẹ́ bàbá. Lórúkọ Jésù, ó máa rán àánú gbà. Sáré pariwo, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, sílẹ̀kùn àánú fún mi, ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú, Ọlọ́run àánú o, sílẹ̀kùn àánú fún mi, sílẹ̀kùn àánú fún ọmọ mi, Ọlọ́ sílẹ̀kùn àánú fún mi, sílẹ̀kùn àánú fún sẹ́yìn, Ọlọ́ sílẹ̀kùn àánú fún mi, ayélujára sílẹ̀kùn àánú fún ìran mi, Ọlọ́ sílẹ̀kùn àánú fún mi, Ọlọ́ sílẹ̀kùn àánú fún mi, ní orúkọ Jésù Kristo Olúwa. Màmá bàbá sáré pariwo, Ọlọ́run lọ Nàìjíríà kọjá pẹ̀lú ọwọ́ agbára, tún Nàìjíríà sí ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Ọlọ́run lọ Nàìjíríà kọjá pẹ̀lú ọwọ́ agbára, tún Nàìjíríà sí ẹ. Ó lọ sí Nàìjíríà sí ní orúkọ Jésù Kristo Olúwa. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀run máa la Nàìjíríà kọjá, ọ̀run máa ṣiṣẹ́ agbára ní Nàìjíríà. Tí o bá lè sàyí méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá ọkú sìta tó ń wò mí, lórúkọ Jésù ilẹ̀kùn àánú sí fún ọ. Àmì lórúkọ Jésù. Agbára tí mo nílò, tí máa fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò, tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ẹ̀mí àwọn wòlíì, agbára ní Ísíráélì, mo gbé ọwọ́ mi sókè ní orúkọ Jésù ti Nasareti. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ẹ jẹ́ kí àmì yín kó nítumọ̀. Bí mo ṣe gbé ọwọ́ sókè, bí mo ṣe ní aginjù, ó yẹ ẹbẹ̀rẹ̀ sí máa ṣẹ́gun. Ẹ máa ṣẹ́gun, ẹ máa ṣẹ́gun, ẹ máa ṣẹ́gun, ẹ máa ṣẹ́gun, ẹ máa ṣẹ́gun. Ó máa dára fún ọ. Mo gbàdúrà ní orúkọ Olúwa tí ó dá ayé àti ọrùn. Òní ọjọ́ kejìlá oṣù kẹfà, mo wí pé ní orúkọ Jésù ní orílẹ̀-èdè Nàìjíríà, ogun kó dáwọ́ dúró bẹ́ẹ̀. Ìtàjẹ̀sílẹ̀ ìpànìyàn ó yẹ dáwọ́ dúró. Olú àkójọba gbàdúrà Jésù Olúwa wa. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ adayọ̀. Ní àárọ̀ ọ̀la lágbára Ọlọ́run, fọ́tò méjèèjì yẹn ó máa wà lọ́wọ́ ẹ̀. Àárọ̀ ọ̀la la máa parí ẹ̀. Ní àṣálẹ́ òní, fọ́tò yẹn wà á ka Psalm 27 sórí ẹ̀. Psalm 27 ló máa kà sórí fọ́tò mẹ́tẹ̀ẹ̀ta ní orúkọ Jésù. Ogun ayé ò ní borí ẹ̀. Wà á dẹ̀ kọ, wà á pe orúkọ áńgẹ́lì yìí, Jófè ni kò pè sí orí ẹ̀. Ìwọ ló àdúrà àánú là ń gbà lọ́wọ́. Wà á pe Jófè sí orí píkṣọ̀ tiẹ̀ gangan ló máa pe Jófè yẹn sí. Ṣùgbọ́n fọ́tò wo àti bàbá rẹ àti màmá rẹ àbí orúkọ wọn pẹ̀lú fọ́tò ẹ ló máa ka sàmì ẹ sí. Wà á dẹ̀ mú fọ́tò tiẹ, wà á pe Jófè sórí ẹ. Píkṣọ̀ mẹ́tẹ̀ẹ̀ta wà á jẹ́ kó wà lẹ́yìn ibi ìgbèrí ẹ mọ́jú ọ̀la lórúkọ Jésù. Ogun ayé ò ní borí ẹ. Ìwọ ló máa lékè lórúkọ Jésù. Mo ní wà á lékè lórúkọ Jésù. Wá gbọ́, ẹ mọ́ gbàgbé o, ẹ̀yin tẹ́ ẹ wà ní Port Harcourt, mo ti ní program yẹn kò ní wáyé ní ọ̀la. Ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ kí ó tó wáyé. Ní àkókò náà lágbára Ọlọ́run, ìpèsè fún àlùfáà yóò ti rẹ́dì. Ẹ máa retí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Áàpù yẹn ó wà ńlẹ̀ lórúkọ Jésù. Wà á rí àánú gbà. Àwọn kan tí wàá bẹ̀rẹ̀ pé bó láti pàdé ibo ní àti ṣèṣe, gbogbo alamọ̀bí tán pè ní Atlari yẹn ní eré àbí tá a lò ní last time tá a wá ṣe crusade
ibe naa ne eri abe naa ne ne oporo junction gangan bi oporo junction very popular oporo junction opposite Mr. Suit to ba ti debe wa ti ri bana wa ni opposite Mr. Suit direct o e bere lowo ni kene wa te ti ri bana wa nbe wole sibe ori upstairs lo wa e gbo mi ikede leleyi bi oluwa tin be ti emi e wa ni waju oluwa eni ti emi duro aye re ma fo oruko Jesu amen wa ri anugba amen ni ojo Monday lagbara Olorun ni a ma bere crusade ni Badagry ibo la ti ma se crusade yen number 77 Marina Road ni Jetty gbogbo eyan lo mo be eyin te wa ni Badagry ni opposite si Alex Church Badagry ibe la ti pade ni ojo kerela osu kefa odun 2021 Monday si Friday eja gbadura adura lo ngba agbara oke gba ene kan gbo mi mo kede saye loruko Jesu nitori ti e mo ne orun ayo ma si loruko Jesu amen mo ne orun ayo ma si amen wa de se bi oba amen Jesu oluwa wa amen e ma gbagbe eyin te wa ni olun loyo toni ma ni agbara ago meta gbogbo te wa ni amunoko eja pade nbe ka jo gbadura ki dede dara fun eniyan oro ni o fe jade ojo meta ni oni lo ma wa ti apade ago meta ka pade nbe mo kede si aye re ni oruko Jesu aye re ma fo amen kona ba sile fun ibere ati adura 070 4178 0219 send the message yesterday 08082088888 loruko Jesu wa ri anugba amen bọlọ ba fi si olokan lati se onko fun ise ranse yi o fe san ida mewa ni o fe san ore ni olohun fi si olokan lati ran program lowo ni ko number isile 3032670285 Mustafa Solomon Moses ma gbejade ni First Bank loruko Jesu wa ri anugba amen oni wa ri anugba amen irugbe le nse be pa de furugbe dandan ni kiyan ko se gele o ko ka emi de ma so fun yin pe irugbe o kere si ikore nigba ikore e le fuwe igba te furugbe be ma fe furugbe eyan gbe irugbe dani ni amo nigba ti o ba kore o ma se kini o a gbe oko lobe lati kore so ikore ma npo gbogbo irugbe re loruko Jesu o ma kore loruko Jesu amen e ma duro digba ti nkan o tobi ke tu se kini o ke to se fun Olorun eyin egben Olorun to pebe loruko Jesu o ma boko fun ise re amen o ma boko fun aye re amen wa ri anugba eyin olojo ebi oni mo gbadura fun aye yin ma fun amen loruko ogo ra jade era wo re ma tan Olorun a be owo ni wo yi amodun wa wa ninu ola wa wa ninu ogo re o de ti ri be to yi apere agbo yin si ma orun ko ya si ma olorun ko wo nu e o ma si si ame o ma si sile o ma se dande awon orun ko ya si ma olorun ko wo nu aye re wa di asegun anadi de faye be ni yo abodaju gbogbo bi o ba lo olorun abo olorun abo olorun abo ko da gbogbo orile de loruko abodaju gbogbo eyan mo yoba isame abodaju lori e wa sa si yori Jesu oluwa wa amen koju se ni ka so fun pe emi gogo leri ko Olorun to ta wa baba se bi oba Apostle SM Mustafa JP ise agbara kaka kiri jake jado Nigeria debi to fi di rese Pastor Soyinka Akefe wa General Evangelist for the seed of Christ Church ari aye kale si ti pe odun meta o 7 money of divine visitation for my bere ajodun adokata ti seed of Christ Godin Church apete akori e celebration by grace lati ojo Monday to 7 dojo Sunday 13 bele lago meji owuro ni akolu kogba ibewo lati orun to ma yo nda ori ofe fun gbogbo eyan fi ma sele wa wo olorun baba se bi oba loju ise yo ti ma gbe awon eyan dide pelu ori ofe nigba ti olorun ba lo mama bola re bukola gade se wole Jesu bosi adeiwa general evangelist who see the first creature pastor Soyinka Akefe wa baba ti mama se bi oba ni o ma gbo gbogbo eyan lalejo apostle SM Mustafa gbogbo eni se bi oba pastor oladua street apete ibadan gbogbo eyan ma ba iwo na eyan loruko Jesu.